Ni Ife. Ni Ife. I'd like the guests in the house to introduce herself. Mo kí gbogbo yín káàbọ̀ sórí ètò wa ètò yín ètò bó ṣe ń lọ. Àgbékíadé lórúkọ tèmi. Lórí ètò wa ètò yín ètò bó ṣe ń lọ. Apàṣẹ bó ṣe ń lọ ni wọ́n pè mí wá sí orí ètò yín ètò wa ètò bó ṣe ń lọ. Ìtẹ̀síwájú fún ìtàn tí a pè àkọlé ẹ̀ ní Kí ni ìfẹ́? What is love? We are back. I would like you to start narrating the story. Ìtàn tí a pè àkọlé rẹ̀ ní What is love? Kí ni ìfẹ́ yìí? Ó mọ̀ ní àwọn ọ̀rẹ́ méjì kan tó wà ńbẹ̀. Ìkan jẹ́ ẹwà, ìkejì sì ń jẹ́ ìwà. Maybe nínú ìtàn yìí, ẹwà kò mà níwà. Bẹ́ẹ̀ sì ni ìwà kò lẹ́wà. Ẹwà wá láti ìdílé ọlọ́lá, ó sì ní ìgbéraga. Àmọ́ ìwà wá láti ìdílé tó jẹ́ wípé ebi ò pa wọ́n, bẹ́ẹ̀ sì ni wọ́n sì lọ. Wetin I dey talk be say they no dey hunger, but no be say they dey belle full. Ní ọjọ́ kan, ẹwà àti ìwà wọ́n sọ̀rọ̀ ní abẹ́ igi. You know when you dey play with your friend, na dey gist, you know that kind gist dey sweet yo. Ìwà bá mú ẹnu lọ́rọ̀ ló sọ fún rẹ̀ ẹwà wípé mo máa nífẹ̀ẹ́ Adédèjì ọmọ ọba. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Ẹwà ní Adédèjì ọmọ ọba lòun náà. Kò lè nífẹ̀ẹ́ rẹ̀ nítorí òbúrẹ́wà. Ilé gbòsí wọn. I no fit call her down. Why? Because she be my friend. Go dey tell me say I burewa. Go dey tell me say I ugly. Irú ọ̀rọ̀ òsì òun nu. Because you be ẹwà, I be ìwà. Na you wan make you come dey say me I burewa. Na ìwà fit call her down. If na me Àgbékíadé tó spicy, ilé gbà. Àjọ mú nǹkan lẹ̀. Ẹwà àti ìwà tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, àwọn ọ̀rẹ́ méjì. Ìwà ń sọ fún ẹwà báyìí wípé ṣé ẹwà nìfẹ́ ni tàbí ọkàn nìfẹ́? Ọkàn nìfẹ́ ọ̀rẹ́ mi. Ìwà. Na so they call you ìwà o. Ṣíṣe gooding girl. Ó tún bá a sọ story. Ntí bojú rẹ̀ jẹ́ àti bojú ara wa jẹ́ àti gbéná kojú ara wa. Ó sì á sọ fún mi pé mo bu ẹwà. Irú ọ̀rọ̀ òun nu. Àwọn méjèèjì máa parí ọ̀rọ̀ síbẹ̀ òun. You say ẹwà and ìwà, they are friends zip. Bí mo ṣe ń sọ lọ lórí ètò yín ètò wa ètò bó ṣe ń lọ náà ni o. Lórí ìtàn tí a pè àkọlé ẹ̀ ní Kí ni ìfẹ́? What is love? Is it true? Do you think that's true? That love is not about beauty? Oh really? Love is not about beauty? Ìwà mọ̀ pàdé Adédìméjì lọ́nà odò. Bí Adédìméjì ṣe fi ojú kan ló pè lẹ́sẹ̀kẹsẹ̀. Ìwà sì dá lóhùn. Adédìméjì ò tí ì jẹ́ kí ìwà dúró síwájú òun dáadáa tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó ń sọ báyìí wípé mo máa ń gbọ́ pé òbúrẹ́wà ìwà àbí kí ni wọ́n ń pè ọ́. Ọmọ òbúrẹ́wà pọ̀ o. Mo fẹ́ lè pé nínú gbogbo àbá yìí ntí ìròbìnrin tó burẹ́wà tó ọ. Eléyìí jẹ́ ohun tó jẹ́ kí omi lé sí ojú ìwà. Ìwà gbójú sókè, omi ti lé sí lójú. Ìwà ń sọ padà báyìí fún Adédìméjì wípé Elédùmarè tó dá obìnrin tó rẹwà, òun náà ló dá obìnrin tó burẹ́wà. Ẹ ṣeun, ó sì ń lọ. Adédìméjì sì ń wò lọ wípé kò mọ̀ láálì mi. Mo rò pé yóò láálì mi ni nítorí ọ̀rọ̀ àwọn obìnrin ẹnu wọn mú jabẹ lọ. To say love can be annoying at the first stage. Especially love at first sight. Bí ìgò àbàyí ntí ìròbìnrin tó burẹ́wà tó. Eléyìí jẹ́ ohun tó jẹ́ kí omi lé sí ojú ìwà. Ìwà gbójú sókè, omi ti lé sí lójú. Ìwà ń sọ padà báyìí fún Adédìméjì wípé Elédùmarè tó dá obìnrin tó rẹwà, òun náà ló dá obìnrin tó burẹ́wà. Ẹ ṣeun, ó sì ń lọ. Adédìméjì sì ń wò lọ wípé kò mọ̀ láálì mi. Mo rò pé yóò láálì mi ni
nítorí ọ̀rọ̀ àwọn obìnrin ẹnu wọn mú jábẹ́ lọ. To say love can be annoying at the first stage. Especially love at first sight. Bí ìwà ṣe délé, ilé ọ̀rẹ́ rẹ̀ ló gbà lọ, Ẹwà. Ó rí lọ ṣàlàyé gbogbo ohun tójú òun rí lọ́nà odò fún. Nígbà tó ròyìn fọ́nrẹ́ rẹ̀, oríire ní mebí mo sọ fún ọ. Adédìméjì ò lè fóbìnrin tó bu Ẹwà. Eléyìí tún mú omi ẹkún jáde ní ojú Ìwà wípé ṣé mo bu Ẹwà lóòótọ́ ni? I think beauty is a gift, but you can always beautify yourself. Ká mọ̀ fọ̀rọ̀ gùn. Adédìméjì mọ́rìnà pàdé Ẹwà. Bó ṣe rí Ẹwà, ó wá ọ̀rẹ́ rẹ̀. Bóyá nítorí Ẹwà tó rí ló fi wá ọ̀rẹ́ rẹ̀. Àwọn méjèèjì mọ̀ bẹ̀rẹ̀ sí ń ṣọ̀rẹ́ ẹ̀. And do you think that's a strong feeling? I don't think so. No. As the matter dey go, tó ti jẹ́ wípé Adédìméjì ti rìnà pàdé Ẹwà. Àmọ́ ní gbogbo ìgbà tí Ẹwà àti Adédìméjì tí wọ́n bá pàdé ara wọn, ohun tí mo ṣe ni ní kàyéfì ni wípé ọ̀rọ̀ ìwà ni wọ́n máa ń béèrè lọ́wọ́ Ẹwà, tó jẹ́ wípé bí àwọn méjèèjì bá jọ jókòó, kàkà kí wọ́n máa sọ̀rọ̀ ara wọn, k'Adédìméjì máa béèrè ọ̀rọ̀ nípa Ẹwà, yóò máa béèrè ọ̀rọ̀ nípa Ìwà. Yóò mọ̀ pé ọmọ òbu Ẹwà pọ̀, ìntì ẹ̀ lè fẹ́, inú rẹ̀ kan mọ̀ ń bí mi ni, yóò mọ̀ tẹnumọ́rọ̀ rẹ̀. Àmọ́ b'Adédìméjì ò bá nífẹ̀ẹ́ rẹ̀, èwo làbọ̀rọ̀ mọ́ insulting ni ó ní. Yóò mọ̀ insulting rẹ̀, kí ló ti insulting rẹ̀ fi ní lọ fi hàn? Why they insulting her? Ridicule mi pè yẹn sí o, ìṣe ridicule fù, ó ń ridicule rẹ̀ nu. Can you see what I'm saying? Don't you think Adédìméjì has something for Ìwà and not Ẹwà? Because I see no reason for asking about someone you said you don't like. I'm Adekoya Mistura. This is where we are going to end the show for today. This story still continues. Lovers, stay tuned. I know you can't afford to miss the continuation. Lórí ètò wa ètò yín ètò bó ṣe lọ náà ni ìtàn yín ṣì ń tẹ̀síwájú lọ. Ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé láti bá wa share ìtàn yín sáwọn ọ̀rẹ́ yín lórí social media. Kí ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí channel wa The Reality. Ẹ̀yin lẹ́ ò máa bá àwa lẹ́ ò máa bá lọ́lá Ọlọ́run Èdùmàrè. Ó dàbọ̀. Èmi ni Àgbékẹ́ Adé tó spicy. Ìtàn yóò mọ̀ tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ mọ́ gbàgbé láti bá wa share ìtàn yìí sáwọn ọ̀rẹ́ yín lórí social media. Kí ẹ sì mọ́ gbàgbé láti subscribe sórí channel wa The Reality. Ẹ̀yin la ó mọ̀ bá, àwa lẹ́ ò mọ̀ rí lọ́lá Ọlọ́run Èdùmàrè. Ó dàbọ̀.